ò ní ràn káyé ó má rí bóòrùn bá ràn gbogbo ìlú ni ó mọ̀. ọmọ ológo fẹ́ẹ̀jì wọlé dé o bọ́lúwa ti fẹ́ lọ lọ́jọ́ bí òní ẹ jẹ́ ká ṣe tọ́lẹ̀ fún Oscar. ǹlẹ́ dàda àwúrúkú oríire ọjọ́ abíní kì í ṣeré ọjọ́ abíní kì í ṣàwàdà. àwa ti bá ọ dúpẹ́ fádẹ́dà tó dá ọ sí tó ní kó o máa dá dáadáa ò ní dàdàkúdà. ọmọ ọlọ́jọ́ bí òní Gabriel bọ́lúwa ti fẹ́ ìwọ lógo tiwa nílẹ̀ Nàìjíríà máa gé wọn nìṣó. Oscar lórí pápá ó gbá bọ́ọ̀lù ìdílé Europe. Happy birthday to you. Bọ́lúwa ti fẹ́ Gabriel wọ̀nà kí Oscar àwa ní pọ́npọ́n to your account.